Mama over here like Iye tí ṣe híhè báyìí ò kàkà mẹ́hà yìí. Kàkà kẹ́kùn ní kàkà kẹ́. Kàkà. Kẹ́kùn ní kàkà. Ilá àsìkò yìí òun ìkálẹ̀ ní ilá náà kò ní. Ilá ìdùnrè ìyẹ̀kùn ilá ìdùnrè. Èdùnrè. Èdùnrè ìyẹ̀kùn ìdùnrè. Eho gan-an ní àsìkò yìí. So ìsìn bá dẹ̀ ti pọ̀ yìí ẹ̀ níyìn náà jí sòfun dànù bẹ́ẹ̀. Amúhá kàkà torí gbogbo ẹ̀ bá nírú nílé ọdún àtẹ̀yìn ọdún tó gbò mú ayọ̀ kàkà yìí òun ahájà kájẹ ni. Kí owó tẹ àkàtì ajẹ́. Ìsanra yìí a lè gbómi lẹ́nàjà dá ejò bá ti rọ̀ agun padà amúhè ọbẹ̀ fi sọ bẹ́ẹ̀ lá àbí kẹ́ni gbígbẹ yìí jà lọ ní gbẹrẹwu yóò bá ti mú tán a lè mú epo àbí omi gbígbóná pò àtúmúhè ọbẹ̀ lánàá àgẹ́ni. Ọbẹ̀ lánàá à ń bọ ara múhè ni. Bẹ́ẹ̀ ni lánàá ẹ̀ múhè ni. Àbí ìṣẹ̀lẹ̀ nìmọ̀ rẹ̀. Ìyàtọ̀ ilé àgán ẹ jẹ. Kí ìyàtọ̀ yìí àti ilé àgán ẹ jẹ. Ní ìyàtọ̀ nǹkan yàn ká lè mú ìyàtọ̀ kékeré ni pé ní ìsàtìrẹ ní títù yìí bẹ̀rẹ̀ níjà bá gun ó gbọ́ jùgbò yìí amúṣe kàkà lọ kàkà sábà gbọ́ yeye tó ilá tútù ní ìyàtọ̀. Ó ṣe wọ́n náà ti gbọ́ ẹni o ọbẹ̀ àbí kan nínú ọbẹ̀ kálẹ̀ àbí. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ kàkà. Ọbẹ̀ kàkà ìyẹ́ ẹ̀jẹ̀ ní kálẹ̀ níbẹ̀ ó ní wọlé pé bàbá màmí èmi dé ṣe inú ọwọ́ yẹn. Bọ̀bọ̀ ẹ̀ pé ní ọ̀ràn lábẹ̀ tí kàkà ìkálẹ̀ pé. Kàkà. Kàkà ẹ̀ pé. Kàkà.